Gbogbo tẹ́ ti wò wá. Àmọ́ ni mo wà pẹ̀lú mọ̀mọ́ wòlíì àgbáyé. Mọ̀mọ́ ẹ dárúkọ yín. Orúkọ mi ni Prophetess Janet Àpèkẹ́ Dáramọ́lá, aka Màmá Kọ́ríkọ́rí, aka Màmá Oníròyìn Ayọ̀, aka Màmá Àṣẹ Kìkì Àdúrà. Mọ̀mọ́ kí ni àwọn ọ̀nà agbára tí ẹni ní orílẹ̀ Jọ́dánì yìí? Mo darí ògo padà sọ́dọ̀ ẹni tó jẹ́ kí ìrìn àjò yìí ó bọ́ sí fún mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Ọlọ́run lórí òkè kan ṣòro. Gbogbo àwọn Ọlọ́run pátápátá káàkiri àgbáyé tí wọ́n gba ohùn Ọlọ́run gbọ́ nínú ayé mi. Torí pé wọ́n jẹ́ kí ìrìn àjò pírígíméèjì ọdún yìí, wọ́n jẹ́ kó ìsì fún mi. Mo dẹ̀ ń sọ báyìí pé ohun gbogbo máa rọ̀ wọ́n lọ́rùn. Lórí ìrírí tó pọ̀ gan-an, ohun abàmì tí mo kọ́kọ́ rí ní orí òkè Mount Nebo, níbi tí atẹ́gùn ti lè téèyàn ò bá múra gbé èèyàn kúrò lórí ilẹ̀ Jùdánù. Ṣùgbọ́n téèyàn bá délé tó tí ń bá wà nílé gan, téèyàn bá dé tó bá ń sọ pé òun rí atẹ́gùn tó lè gbé èèyàn lórí ìdúró, èmi á máa wò pé àsọdùn ló ń sọ. Mo rí àwọn àṣẹ agbára níbẹ̀, torí pé bí a ti ń gorí òkè yẹn ó dàbí pé áńgẹ́lì ibẹ̀ yẹn dá wa mọ̀. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tá a wá, atẹ́gùn yẹn bẹ̀rẹ̀ sí ní fẹ́ léra. Ohun Olúwa tí mo dẹ̀ ń gbọ́ ni pé gbogbo àwa tá a gun bẹ̀ pátá ló máa mú ẹ̀rí sọ̀kalẹ̀. Ohun agbára tí mo kọ́kọ́ rí nìyẹn. Okay, nípa ufitfly sílẹ̀ lè sọ. ufitfly try gan. Èèyàn ò ní ìdí àti tó fẹnu kò wọn kò mí rò pé wọn kù síbì kan. Ọlọ́run nìkan ló perfect, ṣùgbọ́n wọ́n try. Ẹni bá fẹ́ pẹ̀gà jànàkú ló máa sọ wípé mo rí nǹkan fìrí. Tá a bá rérin ẹ jẹ́ ká kúkú sọ pé a rérin. ufitfly is the best. Wọ́n try gan, wọ́n wà caring nípa ìtọ́jú èèyàn, nípa kan ṣáájú wa. Àwọn ọ̀gá wọn, àwọn ọmọ wọn gbogbo tó tẹ̀lé wa wá. Tẹ́ bá ní kán bá yín gbé ṣí àwọn ti sáré gbé. Bẹ́ẹ̀ gbé báàgì dání bẹ́ẹ̀ wọnú mọ́tò wọn ti sáré gbà. Wọ́n try gan, inú mi dùn. Olúwa ṣe shalom. Shalom sir.